ọ̀pọ̀ ló tiẹ̀ ń béèrè pé báwo nílẹ̀ ṣe máa jẹ́ tìjọba ṣé báwọn aba wa lónìí lẹ̀ ẹ máa gbọ́ mi dáadáa à ń pọ́n kan ní constitutional authority nígbà tí ìwé òfin ti dé ilẹ̀ ti di tìjọba agaga ilẹ̀ tí ìjọba bá ní interest nínú rẹ̀ bá a ṣe sọ tẹ́lẹ̀ yálà ilẹ̀ wà ní ẹgbẹ́ express tàbí ó wà ní ẹgbẹ́ railway tàbí ó wà lẹ́gbẹ̀ẹ́ circular road tàbí lẹ́gbẹ̀ẹ́ pipeline road àwọn ilẹ̀ yìí gbogbo rẹ̀ tó wà létí etí yẹ ilẹ̀ ìjọba ni àwọn ilẹ̀ kan sì wà tó yẹ pé ọjà níjọba fẹ́ fi ṣe àwọn kan wà industrial layout ni àwọn kan wà government reservation area ni ẹ jẹ́ kí n wá fi nǹkan kan kún àwọn ilẹ̀ kan wà tó jẹ́ pé ilé ìwé ni àwọn ilẹ̀ kan sì wà ní agbègbè ilé ìwé náà lọ́pọ̀ ìgbà àwọn ilẹ̀ yẹ ilẹ̀ ìjọba ni kó tó kówó lé ó dáa kó o ṣèwádìí kó o sọ ohun tá à ń pè ní chatting ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ọmọ onílẹ̀ wọn á kàn bẹ̀rẹ̀ sí gé ilẹ̀ náà tà ẹ jẹ́ kí n fún ilé àpẹẹrẹ kan ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé ló jẹ́ pé ó lè jẹ́ ti aládàáni tẹ́lẹ̀ ṣùgbọ́n fún ìdí kan ó ti di tìjọba àwọn ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ilẹ̀ ìjọba ló máa ń jẹ́ ṣùgbọ́n àwọn ọmọ tó nílẹ̀ ó ṣe kí wọ́n sọ pé àwọn gé ilẹ̀ àwọn tà ìgbà míì gan wọ́n lè sọ wọ́n lè sọ pé àwọn gbàdájọ́ ó dáa kéèyàn ó lọ chat kó tó kówó lé irú ilẹ̀ bẹ́ẹ̀ ẹ tún wò fàpẹrẹ àwọn kan máa ń ní ilé ìwé tí wọ́n á gbé fún ìjọba fúnra wọn bẹ́ẹ̀ ni nígbà tó bá yá àwọn ọmọ onílẹ̀ wọn á gélé yẹ wọn bẹ̀rẹ̀ sí í tà kó tó kówó lé irú ilẹ̀ bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ sí ohun tá à ń pè ní chatting pín sí ilẹ̀ yìí ṣe tìjọba ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí èyí àwọn ilẹ̀ kan wà tó yẹ pé ilẹ̀ tá a máa ń pè ní ibi tó yẹ pé tá a ti máa ń da ilẹ̀ sí àwọn kan máa pè ní asunlẹ̀ asunlẹ̀ máa ń fẹ̀ gan torí pé ìjọba ní àwọn ààtò tí wọ́n fẹ́ ṣe níbẹ̀ fàpẹrẹ ó lè jẹ́ energy program ni wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ agé ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ yẹ wọ́n bẹ̀rẹ̀ sí í tà á ilẹ̀ yẹ tẹ́ ẹ bá lọ chaàtì ẹ̀ ó máa wà nínú ilẹ̀ ìjọba program tí wọ́n sì fẹ́ ṣe síbẹ̀ ó lè jẹ́ energy ni ó lè jẹ́ pé bí asunlẹ̀ ni àwọn ilẹ̀ yẹ kẹ́ ẹ tó kówó lé lórí ẹ gbọ́dọ̀ chaàtì ó ṣe kókó so ilẹ̀ máa ń jẹ́ tìjọba nítorí pé òfin tá à ń pè ní constitutional authority ti mú kí gbogbo ilẹ̀ kó jẹ́ tìjọba ṣùgbọ́n àgàgà yìí tìjọba ní interest lé lórí ẹ wá gbọ́ mi kò wá sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ lórí ilẹ̀ tí ò lọ́nà àbáyọ ìgbà míì wà bá a ṣe sọ sẹ́yìn a lè kí ilẹ̀ tí ò sínú ilẹ̀ ìjọba ká tó padà kí ilẹ̀ wọnú ilẹ̀ ìjọba tẹni tó ti gba rẹ́kọ̀ kọ́pì lórí rẹ̀ kó wá di pé kò ní ó wá máa sọ di èyí tí ò ní ṣiṣẹ́ mọ́ ó tó lọ́nà ọ̀nà àbáyọ nítorí náà tí a bá ní àwọn onírúurú ìṣòro lórí ọ̀rọ̀ ilẹ̀ èyí tí ẹ̀ wá kéré tàbá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ tó jẹ́ tìjọba àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ jù yẹ lọ sẹ́rí ilẹ̀ tó bá ní wàhálà lórí tó ní ṣe pẹ̀lú bóyá àwọn mẹ̀lẹ́bí mélòó kan wọ́n bára wọn jà ìyẹn máa ń kẹnu gan kódà wàhálà rẹ̀ ó máa ń mu lómi gan ìdí ni pé ilẹ̀ ìjọba ọdún márùn-ún ọdún mẹ́wàá ọdún mẹ́ẹ̀ẹ́dógún ogún ọdún ọgbọ̀n ọdún ìjọba lè tiẹ̀ mọ́ ti ráàyè débẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ̀ ń gbà pé níjọ́ kan ìjọba lè ṣetán ṣùgbọ́n tó bá jẹ́ nípa àwọn wàhálà alẹ̀ tó máa ń bá ni fínra ló bá ń bá wa wọ̀yá àjà tàbí tí à ń fèsì lọ́wọ́lọ́wọ́ ẹ kàn sí wa lọ́dọ̀ tiwa àwa la máa ń bá ni ṣèwádìí lórí ilẹ̀ tẹ bá fẹ́ rà kẹ tó kówó le kẹ ń bà bọ́ sọ́wọ́ ìwádìí wa pé sí oríṣiríṣi kò kí ṣe chatting nìkan ìwádìí débi tí orísun tẹ ti fẹ́ rà ó lè jẹ́lẹ̀ ibi kò síbi tẹ ti fẹ́ ra lẹ̀ tí a ò lé orí ọ̀fẹ́ láti bá yín ṣiṣẹ́ papọ̀ tó bá sì jẹ́ pé wàhálà alẹ̀ ló ń bá yín fẹ́ra kódà ó lè ti yéye tó ti wà ní kóòtù ṣùgbọ́n tẹ́ ẹ̀ wọ́n ọ̀nà àbáyọ sì wà ó ní bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ tiwa ẹ máa bá wa kà lọ. ọ̀rẹ́ wa kí ló dé tó ń lágùn nú èsì báyìí. Ilé àti ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kówó lé owó ti wọ gbó. ọ̀rẹ́ kí ló dé tó tún fọ̀rọ̀ ara rẹ kọ́gbọ́n. ṣèbí mo wí fún ọ pé ẹ̀dá tó bá kọ̀ láti ṣe tó lẹ́ẹ̀kan ṣoṣo yóò padà ṣe tó tó tó. ọ̀rọ̀ ilé tàbí ilẹ̀ rírà kẹnu jù bó o ṣe fọwọ́ mu lọ yẹn. kó o tó kówó lé ilẹ̀ tàbí ilé ìbá dáa. kó o kọ́kọ́ tọ MKK Land and Properties Consult. They are properties genuineness research company. àwọn ló máa ń bá ni ṣèwádìí lórí ilẹ̀ tàbí ilé tó bá fẹ́ rà. kó o tó kówó lé. kówó rẹ má bàa wọgbó. òtítọ́ inú ni wọ́n fi ń ṣèwádìí àti fúnni lábọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun àti lórílẹ̀‐èdè Nàìjíríà. bóyá wọ ilẹ̀ tàbí dúkìá ẹni ló ń bá ìwọ fínra ni tàbí o fẹ́ ṣèwádìí lórí ọ̀rọ̀ ilẹ̀ tàbí dúkìá kó o tó kówó lé. pé MKK Land and Properties Consult fún Properties Genuineness Research. ìyẹn wíwádìí lórí ilẹ̀ tàbí ilé tó o bá fẹ́ rà kó o tó kówó lé. and Properties Dispute Solution. sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
070-14-51-9500. Tàbí kẹ́ ẹ kàn sí wọn ní MKK Multipurpose Plaza, Agara Odò Ẹja, Second Mosque, Akala Express, New Garage Area, Ibadan.